ọpẹ́ ní f'Olúwa wa tó ṣohun ńlá, ìyìn ló yẹ Elédùmarè tó ṣèdílé ọdún ayọ̀ lẹ́ṣọ̀ọ́, ọba tó ṣeré ńlá bàǹtàbàǹtà fún ìdílé ọdún ayọ̀ tó fìbejì ta wọ́n lọ́rẹ. Àwọn èjìrẹ́ wá ń sọjọ́ òbí lẹ́ni ńlá ṣe ń dúpẹ́. mo dúpẹ́ tèmi. Abraham ló gbá mi láago lórí ẹ̀lú mi, ó ní pé ọ̀nkù ẹ̀dí àwọn èjìrẹ́ ń sọjọ́ òbí. Mo wá ní síwájú ohun gbogbo, ẹ jẹ́ á dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Agbára wa kọ́, àánú làwọn èjìrẹ́ rí gbà, ipá wọn kọ́, agbára yín ló gbé ayé wọn dúró. Ọbọlẹ́bùrú ìkẹ́, jigbinijigbini bí àtẹ ẹ̀lẹ̀kẹ̀, paríparí ọlá, àrágbá yamuyamu, ọba tó mọ òpin ohun gbogbo láti bẹ̀rẹ̀. Àwọn èjìrẹ́ ní sákì rẹ aládé wúrà. Mo ló yá kí n wá jíṣẹ́ tá a fi rán mi, Táyé Kẹ́hìndé ọmọ ọdún ayọ̀. Ẹ̀yin lèjìrẹ́ ọ̀kín ará àsokùn ọmọ ẹdun tí ń ṣeré orí igi. Ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí, mo lòsónú kí n béjì rẹ onínúure ní bẹ́dùn. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èjìrẹ́ wọlé àlákísà, ó ṣalákísà tó nígbà sọ. Èjìrẹ́, mo ní o tọwọ́ mi bòsùn kó o jẹ́ ń rí jẹ. Ọmọ ọdún ayọ̀ o, ẹ̀yin tún lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ẹ̀yin lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ̀. Èyí tó fẹ́ ni ṣe bí ń wọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ni awọ́ sínú igbó. Ẹbọra burúkú aró oúnjẹ ni, ẹ̀yin lọ́mọ agúnyán pupa fàlejò pupa, agúnyán funfun fàlejò funfun. Ìjẹ̀ṣà ò nílò ṣáná, ilé lẹrú ti ń múná roko. Mo wá ní àní kàgbàjẹ̀ṣà ká má gbóbi tó gbó. Ìran baba yín ní sin tòlótòló, ẹrú baba yín mo ní ní sin pẹ́pẹ́yẹ. Táyé Kẹ́hìndé, mo wá ní ẹ tẹ́wọ́ àdúrà kẹ́ ẹ máa sàmí. Abraham ní sọ fún yín wípé ẹ dàgbà, ẹ dògbó, ẹ fèrègì jóbi, ẹ ní kúkú àìtọ́jọ́, ẹ ní fàìsàn lògbà. Ire lójú owó ń rí, ojú yín á máa ríre ní gbogbo ọ̀nà. Ẹ tayọ láàrin ẹgbẹ́, ẹ tayọ láàrin ọ̀gbà. Ògo yín á tàn kárí ayé lágbára Elédùà. Èmi ọ̀nkù ẹ̀dí akéwì náà wá ní wípé ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹ̀. Dúpẹ́ orí sẹ́. Ọ̀rẹ́ bàbá ṣe.